Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ ká rí ọjọ́ rú nínú oṣù ìkẹsàn-án. A fi ògo ìyìn àti ọlá forúkọ yín torí pé ẹ kò fìgbà kan fi wá sílẹ̀. A sì mọ̀ wípé ayọ̀, ìbùkún, àṣeyọrí, ìtẹ̀síwájú yóò rú fún wa lénìí ní orúkọ Jésù. A sì gbàdúrà wípé ọ̀rọ̀ tí a ò gbọ́ lénìí bó bá ti gbé tí ọ̀tún wa wọlé kò ní gbà tòsì jáde, àti pé àwọn oore ọ̀fẹ́ yín nínú ayé wa yóò máa pọ̀ sí ní gbogbo ìgbà àti ní gbogbo ọjọ́. Ògo ni fún orúkọ yín torí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbéyàwó lénìí ọjọ́rú ọjọ́ kẹfà oṣù kẹsàn-án. Èyí ni ọjọ́rú ọjọ́ kẹfà oṣù kẹsàn-án. Àwọn iṣẹ́ oore ọ̀fẹ́ apá kìíní. Àwọn iṣẹ́ oore ọ̀fẹ́ apá kìíní. Àkọ́sórí wa ni a mú nínú ìwé Àìsáyà orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlógún. Ìwé Àìsáyà orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlógún tí ó kà báyìí pé, Olúwa wí pé, wá nísinsìnyí, ẹ sì jẹ́ kí a sọ àsọyépọ̀. Bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọn ó funfun bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlàárì, wọn ó dàbí irun àgùntàn. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Ìsíkẹ́ẹ̀lì orí ìkẹrìndínlógójì ẹsẹ̀ ìkẹrìnléníogún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ìwé Ìsíkẹ́ẹ̀lì orí ìkẹrìndínlógójì ẹsẹ̀ ìkẹrìnléníogún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n tí ó kà báyìí pé, nítorí èmi yóò mú yín kúrò láàrin àwọn kèfèrí, èmi ó sì ṣà yín jọ kúrò nínú gbogbo ilẹ̀, èmi ó sì mú yín padà sí ilẹ̀ tiyín. Nígbà náà ni èmi ó fi omi mímọ́ fọ̀ yín, ẹ̀yin yóò sì mọ́, èmi ó sì wẹ̀ yín kúrò nínú gbogbo ẹ̀gbin yín àti kúrò nínú gbogbo òrìṣà yín. Èmi ó fi ọkàn tuntun fún yín pẹ̀lú, ẹ̀mí tuntun ni èmi yóò fi sínú yín. Èmi ó sì mú ọkàn òkúta kúrò lára yín, èmi ó sì fi ọkàn ẹran fún yín. Èmi ó sì fi ẹ̀mí mi sínú yín, èmi ó sì mú kí ẹ rìn nínú àṣẹ mi. Ẹ̀yin yóò pa ìdájọ́ mi mọ́, ẹ ó sì máa ṣe wọ́n. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ wa. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. Eré ìje Kìrìsìtẹ́nì jẹ́ eré ìje olóbìrípo. Kì í ṣe kékeré o. Àwa kàn rò pé Jésù yóò dé láàrin ọdún díẹ̀ tí a di àtúnbí, bí ó tilẹ̀ jẹ́ pé kò tí ì dé náà. Gbà mí gbọ́ ní tòótọ́, ìpadàbọ̀ rẹ̀ súnmọ́ ju bí ó ti wà ní ìgbà kan rí lọ. Kò ní pẹ́ dé. Níwọ̀n ìgbà tí eré yìí jẹ́ aláṣàyípo, a jẹ́ pé ó túmọ̀ sí pé ní àfikún sí, ìwọ yóò tún nílò ìforítì bí o bá fẹ́ sá eré yìí ní àṣeyọrí. Ìforítì máa wà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, èyí tí ó mú kí ó wà láti mú ọ dúró títí dé òpin. Àwọn wọ̀nyí ni iṣẹ́ oore ọ̀fẹ́. Nígbà tí mo di àtúnbí, a kọ́ wa pé àwọn iṣẹ́ oore ọ̀fẹ́ mẹ́ta ló wà tí Ọlọ́run mú kí ó wà fún Kìrìsìtẹ́nì: ìgbàlà, ìyàsímímọ́ àti ìrìbọmi ti ẹ̀mí mímọ́. Mo pinnu láti ṣe àyẹ̀wò síwájú sí i. Mo rí i pé àwọn ìgbésẹ̀ 7 ó kéré tán ló wà nínú ọ̀nà yìí láti inú bíbélì kíkà wa. Ìwọ yóò rí i pé ohun àkọ́kọ́ tí Ọlọ́run sọ pé òun yóò ṣe kódà ṣáájú ìgbàlà ni láti kó àwọn tirẹ̀ jọ. Ìwé Jòhánù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrìnléníogójì. A kò lè gbà ọ́ là bí kò ṣe pé Ọlọ́run bá kọ́kọ́ fà ọ́ mọ́ra. Nígbà tí mo wá sínú ìjọ ìràpadà ti Ọlọ́run, ó jẹ́ torí mo ní ìṣòro tí ẹ̀kọ́ mi kò lè yanjú. Ọlọ́run sì lo ìṣòro náà láti fà mí sí ọ̀dọ̀ ara rẹ̀. Nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nípa ìrírí ìgbàlà wọn, tí wọ́n sì wí pé, mo rí Olúwa, wọ́n kàn ń sọ̀rọ̀ látàrí ìmọ̀ kékeré tí wọ́n ní ni o. Ọlọ́run ò sọnù rí o. Òun ni ó rí ọ. Ìwé Jòhánù orí ìkarùndógún ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ìdí nìyí, bí Ọlọ́run bá gbà ọ́ là ní tòótọ́ nísinsìnyí, o gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbàlà ọkàn rẹ. Ẹ̀wẹ̀, ó ṣeé ṣe kí Ọlọ́run máa fa ènìyàn mọ́ra, síbẹ̀ kí ẹni náà kọ̀ láti wá sọ́dọ̀ rẹ̀.
Òpin irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ máa ń ní ìpalára o. Olóyè gbajúmọ̀ kan wà tí Ọlọ́run rán mi sí láti lọ wàásù fún. Ní gbogbo ìgbà tí mo bá bẹ̀ ẹ́ wò, yóò wí pé kò ì tí ì yá. Lọ́jọ́ kan, ó ní àìsàn ìfúnpá gíga tí ó jẹ́ kí ó dákú. Wọ́n pè mí láti gbàdúrà fún un. Láàárín wákàtí kan, Ọlọ́run dá a padà sí àlàáfíà pípé bí ẹni pé ohun kan kò ṣẹlẹ̀ sí i tẹ́lẹ̀. Ní àsìkò yìí, mo sọ fún un, mo ní ìrètí pé Ọlọ́run fún ọ ní àǹfààní tó kẹ́yìn. Ǹjẹ́ ìwọ yóò fi ayé rẹ fún Jésù Kristi nísinsìnyí bí? Lẹ́ẹ̀kan sí, ó wí pé kò ì tí ì yá o. Nígbà tí mo máa gbọ́ ìró rẹ̀, ó ti kú o. Bí Ọlọ́run bá ń fà ọ́ mọ́ra tí o sì kọ̀ jálẹ̀, òun sọ fún un pé dájúdájú o fẹ́ràn ọ̀run àpáàdì ju ọ̀run rere lọ nìyẹn o. Ó jẹ́ yá tètè jọ̀wọ́ fún àǹfààní ara rẹ. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: yẹ ara rẹ wò. Ǹjẹ́ o ti kọ etí ikún sí ìpè Ọlọ́run láti gbé ní mímọ́ bí? Ǹjẹ́ o ti kọ etí ikún sí ìpè Ọlọ́run láti gbé ní mímọ́ bí? Ọlọ́run yóò ṣàánú fún wa. Gbogbo àwọn tí Ọlọ́run ń pè tí wọ́n ń kọ etí ikún sí, Ọlọ́run yóò fi àánú fà wọ́n mọ́ra, yóò sì gbà wọ́n ní orúkọ Jésù. Kì í dùn kókọ̀ sókè lọ́bẹ̀ oge. Olúwàbùkọ́lá ayako ni ó kọ ọ̀run sí ìtẹ̀ nígbà tí a máa pàdé ní ọ̀la. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.